káàkiri àgbáyé ó rẹ̀ dòdò ó dùn wò ó dùn gbọ́ létí gbogbo ènìyàn. bẹ́ẹ̀ ni ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé. ká polówó ọjà kájí ó bugbẹ́jẹ, ètò tó ń pè délérò, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. bẹ́ẹ̀ ni live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. ẹgbẹ́ gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀. lọ́gán ni gbogbo ayé yóò gbọ́. rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe. ìbílẹ̀ rédíò and tẹlifíṣàn tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom, the classy of African community, online station best for the community, home and abroad. ìbílẹ̀ rédíò ni mò ń pèrè ẹ̀ fún gbogbo wa ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ́ bá ń gbẹ̀yìn láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa ní ìbílẹ̀ rédíò and television tiwantiwa. ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. ẹ tẹ ìbílẹ̀ rédíò láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá ń fẹ́. ẹ pe àwọn nọ́mbà yìí 0790802594 tàbí 07795671385 tàbí 07424728743. ìbílẹ̀ rédíò and television tiwantiwa kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa ó kilẹ̀ pilẹ̀ tìtìtì. Mo wojú rẹ̀ Ọlọ́run ayọ̀, bọ́mọkùnrin tí wojú bàbá rẹ̀ dá mi lóhùn lásìkò mi. Elédùmarè tèmi dọwọ́ rẹ̀ alágbára. Jẹ́ kó ṣeé ṣe fún mi. Kiri bá ti ṣe yóò yẹ afẹ́jẹ̀rẹ̀ pẹ́rẹ́. Ó tóbi lọ́ba, mo sáyà ó tóbi lọ́ba, mo fẹ́ kẹ́ ilé ọ yóò. Jẹ́ kó ṣeé ṣe, tó bá bá mi ṣe. Jẹ́ kó ṣeé ṣe, àmọ́ tọrọ ṣòro tí mo mú sọ̀rọ̀ bàbá mi lẹ́yìn afẹ́jẹ̀rẹ̀ pẹ́rẹ́. Olórúkọ tó tóbi tó tó gbanilá, alágbára ìjìnlẹ̀ ìfẹ́ àtúfara ti bàbá ẹlẹ́rù níbi òòlù ọ̀gá. Ìrànlọ́wọ́ mi látọ̀dọ̀ Jésù mi, òun ni kò mọ̀ ló lè ṣe o, ló gbé nìyàn o, ẹ jẹ́ ká jọ gbéga. Lọ́rùn ayọ̀ àtọ́kọ̀ ara jẹ. Jẹ́ kó ṣeé ṣe. Jẹ́ kó ṣeé ṣe. Bọ́lá ìṣòro tí mo ń sọ wọ́n bàbá mi lẹ́yìn afẹ́jẹ̀rẹ̀ pẹ́rẹ́. Ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi lórí ètò yín ètò wa 1 hour with God láwà lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Jehovah Jésù Kristi mímọ́, Máíkẹ́lì mímọ́,
Ọlọ́run á gbé yín ga ṣe lọ́ba fún oore ọ̀fẹ́ yín àti pamọ́ lórí ẹnì kankan wa. Oore ọ̀fẹ́ yín lórí ìbílẹ̀ rédíò, oore ọ̀fẹ́ lórí àwọn èèyàn wọn pátá ní orúkọ Jésù lọ àgbọ̀ ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ gba ẹ̀yìn wa, ọba tó láyé gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ gba ẹ̀yìn wa. A kò lè dá ṣe bí kò ṣe pé bá ràn wá lọ́wọ́ Ọlọ́run. Àwa pè yín sínú agbo tọjú òní yìí, a pè yín fún ìrìn àjò tọjú òní ní orúkọ Jésù lọ darapọ̀ mọ́ wa. Gbogbo ohun tí a ó béèrè, gbogbo ohun tí a ó tú, Olúwa bá wa tú. Gbogbo ohun tí a ó dè ní orúkọ Jésù Olúwa bá wa dè. Torí pé a ti rẹ wa sílẹ̀ láti bá ìrìn àjò ní orúkọ Jésù ní wákàtí ní orúkọ Jésù àti àkókò yìí, Olúwa má jà lọ lọ́wọ́ fún Ọlọ́run. Ẹ̀mí mọ́ má jà lọ lọ́wọ́ fún Ọlọ́run. Alágbára má jà lọ lọ́wọ́ fún Ọlọ́run. Tábàárì ibì kan tí bàtà ti torí kankan lẹ́sẹ̀ ní orúkọ Jésù Olúwa bá àbúrò tí wá sí. Ẹ̀mí mọ́ bí a darapọ̀ mọ́ wa. Gbogbo àyíká rẹ̀ Olúwa yà sí mímọ́. Ọkàn ara Olúwa yà sí mímọ́. A ó máa jẹ, a ó máa mu, a ó máa kọrin ní orúkọ Jésù Olúwa darapọ̀ mọ́ wa. Ọlọ́run ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ ìyanu, má fi wá sílẹ̀, gbọ́ wa láṣẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti pamọ́ lórí kọ̀ọ̀kan wa. Pàápàá jùlọ Ọlọ́run ò jẹ́ kí ìbànújẹ́ kó ṣẹlẹ̀. A dúpẹ́ lórí ìbílẹ̀ rédíò, a dúpẹ́ lórí gbogbo àwọn èèyàn wa tó bá wa wo program, a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó bá wa ṣe program. A dúpẹ́ pé iṣẹ́ náà ẹ̀ dá wa dá, torí pé kí ni tí ò bá sí ẹ̀yin kò sí àwa, ẹ̀yin gangan ló múnú wa dùn nígbà gbogbo. Mo dẹ̀ gbàdúrà pé ìfẹ́ tẹni sí wa tẹ́fí bá wa ṣe program yẹn, tẹ́fí bá wa program ní kan Jésù ayé ò ní bomi pa ìfẹ́ náà. Àmín. Ṣùgbọ́n láṣálẹ̀ yìí ẹ má bínú, torí pé gbogbo bí a ṣe fẹ́ ṣe nǹkan gbogbo ẹ̀ kó lè rí bí ó ṣe yẹ kó rí. A ti gba díẹ̀ nínú àkókò tó yẹ ká lò, ṣùgbọ́n lágbára àṣẹ Ọlọ́run àkókò tí a gbà nínú àkókò yẹn a ó fi gbogbo ẹ̀ kún, torí pé nǹkan tí mo fẹ́ kó yé wa ni pé èyí a ti sọ síwájú, a lè ti gbé sórí wall pé today is a special day. We are doing a prayer, an Easter prayer. So today is a special day. And then lónìí mo tún ní bàbá mi nínú Olúwa Evangelist Ọlátẹ́bùn Aláṣepé as a guest artist láti wá bá Ọlọ́run rìnrìn àjò, láti wá kọrin, láti wá ṣọ̀rọ̀ fún àwọn èèyàn, torí pé kí ni àkókò tá a wà yìí àkókò tó ní láti rìnrìn àjò pẹ̀lú Ọlọ́run. So ẹ̀gbọ́n mi wà láàrin wa láti wá bá wa rìnrìn àjò àti wá láti wá bá wa sọ nǹkan tàbí èkejì. Ṣùgbọ́n kí a tó lọ, mo fẹ́ kí àwọn fúnra wọn kí wọ́n introduce ara wọn bó ṣe jẹ́, ẹ̀kọ́ bá mi kí àwọn ará ilé. Ẹ kú ilé o ẹ̀yin ará ilé, ṣé àlàáfíà ni mo bá yín? Ẹ̀yin màmá mi àti bàbá mi, lásbọ̀n yín náà ló ń kí yín. Mo fi àkókò yìí kí yín lọ́pọ̀lọpọ̀ pé ẹ kú ìmúrasílẹ̀ Easter. Mo dẹ̀ tún kí yín náà pé mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín náà pé ẹ kú gbogbo ìgbà wa bẹ ṣe máa bá wa wo ìbílẹ̀ rédíò, tẹ́ ẹ̀ bá wa share, tẹ́ ẹ̀ bá wa polongo Jésù nínú ayé wa. Ọlọ́run ní fi wá sílẹ̀ o. Àmín Jésù. Ẹ ṣé Olúwa. Orúkọ mi ni Ọlásùrùlérè tí gbogbo ènìyàn ń pè ní Ọlátẹ́mpù Aláṣepé. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan. Ohun tí ó kàn ní pé báyìí mo fẹ́ sọ pínpín kan fún wa ká mọ̀ dájú pé àkókò tí a wà yìí àkókò ta ní láti rí ara wa sílẹ̀ láti bá Ọlọ́run rìnrìn àjò ni. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí gbogbo nǹkan ta bá ń ṣe níwọ̀n àkókò yìí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí. Mo gbàdúrà pé Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Àmín. Mo wá fi àkókò yìí, mo wá fi pé gbogbo ènìyàn, gbogbo ọkàn pátápátá, gbogbo ọmọ Ọlọ́run. Àkókò tá wà yìí àkókò ta ní láti yin Ọlọ́run ni. Kò só nǹkan tí Ọlọ́run béèrè lọ́wọ́ èmi àti rẹ bí kò sí pé kí ló ká yin òun. Kò sówó tó lè gbé fún, tó bá sàmàlà tó ro yín kò jẹ́. Ọkọ̀ tó béèrè lọ́wọ́ ni pé ìyìn. Ṣùgbọ́n bàbá mi yìí Ọlátẹ́mpù Aláṣepé wọ́n sọ pé tó bá di on the 20 of this month, èyí tó bọ́ sí Saturday èyí tí a wà nínú èyí, pé wọ́n fẹ́ kí gbogbo ènìyàn, gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá nílé lóko labroad níbikíbi tẹ́ bá wà, pé kí ẹ wá bá òun yin Ọlọ́run lógo.
ó wá ní àkọlé ohun tí a fẹ́ ṣe pàtó lọ́jọ́ yẹn. Ohun tí a fẹ́ ṣe pàtó ni pé ó ní yíyin Ọlọ́run aláṣepé. bẹ́ẹ̀ Àkọlé ohun tí a fẹ́ ṣe lọ́jọ́ yẹn ni àwọn gbogbo lórí pátápátá láti pè, gbogbo àwọn gospel láti pè, gbogbo pátápátá àwọn la pè pé kí wọ́n bá wa yin Ọlọ́run lógo, Ọlọ́run aláṣepé. Àní eléyìí máa wáyé ní Nisbet Community Hall, Crucial Terrace, Almaty, postcode E9 6 Alpha John, Echo 9 6 Alpha John. So what we are trying to say is that my brother in the Lord, Evangelist Ola Alasepe, this is a second recording album, and he's want to celebrate this an album launch together with the praise concert that has been tagged as a praise of God of perfection. So I'm using this medium to invite all friends and family, in abroad, in everywhere, to join us to praise the God of perfection. But one thing I want to tell you is that the God that makes everything work for you is the God of perfection. Yeah. The God you are serving day in and out is a God of perfection. So I want you to come. You are not coming because of him, but you are coming to what? To worship God. So don't think because maybe he has done something to you before. Forget about this, because when you are going there, as you are coming there, you are coming to meet your Christ. This is not a place of fun, but it's a place where we have to come together to worship the God, the supreme God, the God of perfection, the God that makes everything possible in your life. That is why I'm using this medium to invite all friends, all the viewers. Please, I want you to help us to share this program as much as possible you can. As we are spreading the program, as we are sharing this program, everything that you needed, that will take you to the next level, the Lord Almighty will grant it to you. Amen. I said, as we are sharing this program, as many as possible, the miracle that you don't even expect, the Lord will send it on your way in the mighty name of Jesus. So I'm inviting everybody to this program, and this program is going to hold this Saturday on the 20th of April at this venue. Come together to sing and to praise the God of perfection, and I pray that everything that needs to be perfect in our life, the Lord Almighty will perfect them in the mighty name of Jesus. Amen. In the presence of God. So the purpose of us coming here today is to come and praise. Is to come and lose people who are in bondage. Is to come there to come and praise God together. So, and our purpose and our aim today, the Lord will accomplish it in the mighty name of Jesus. Amen. Now we will go into the song ministration.
mighty name we worship. Amen. You know, we are all glad, we are blessed. Hallelujah. We are blessed. Hallelujah. And our joy will be permanent in the mighty name of Jesus. Amen. Amen. And I pray Amen. for all the viewers, all the people that share the program, the people that are still watching the program. And I pray that this moment, that everything good that God has done in your life, it shall be permanent in the mighty name of Jesus. Amen. Without waste most of our time, we are going to the Word of God quick. Yes, whatever we have, please, I want us to bow our head as we go to the Word of God. Jehovah, Jesus Christ, Holy Michael, Heavenly Father, we thank you. Once again, we bless your name. Father, we're going to, Father, go along with us. Everything that we're going to speak today, Father, let it come from you, Lord. As your word is coming out, everything that has not been glorified, God, in our life today, Lord, I pray that this word will touch them in the mighty name of Jesus. Amen. At the end of the day, Lord, I pray that this word will not stand against every one of us. Amen. It will be a blessing to us. Amen. Thank you, Jehovah. Thank you, Holy in Spirit. Jesus' mighty name we pray. Amen. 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 In the mighty name of Jesus. I welcome everybody to this program tonight. This night we're going to look at. We all know that we're in the period of passion, and I greet everybody who have been fasting, who have been doing things that the Lord Almighty instructs us to do. And I pray that your race towards the kingdom of God, it will not go in vain. Amen. I said all our race towards the kingdom of God, I said, will not go in vain. Amen. We all know that this week that we are is a very important week. It's a passion week. But today we are going to look at what exactly happened in the Bible according to today. What happened today according to the Bible is the washing of the feet. Today we are going to look at the washing of the feet. What does that really mean to us? When the Bible says washing of the feet, and we are going to be attached it with forgiveness of everything, that forgiveness of sins. Now, when we say something like washing of feet, what does that relate to us? But the Bible makes us understand that the washing of the feet, it is this happened in the Bible when the Lord Jesus Christ washing the feet of his disciple from all every area that will defy the kingdom of God. So, and after that, the Lord himself, he gave them the Last Supper in the remembrance of him. So, as a Christian, there are ways, there are certain things that we've done in the past. There are things that we've done that God doesn't want us to do. So it is time for me and you, for God to wash us from those things that we've done in the past, so that we can maintain another new steps. Yes. Because now from today we are in another calendar. But I want to understand that there are certain things that we've done in the past that is not in line to the glory of God. For one way or the other, you've sinned against God, but the Lord authorized it that the children will be doing in the respect of me. So it's an instruction to all Christians. If you are a Christian, it is very essential for you to wash your feet. So to wash all the problem, the calamity, things that's not glory the name of God in your life, things that still make you to be in the same place as a stagnant water. So it is very essential for you to wash it. And after that, you will not take the Last Supper as the Bible instructed, as God instructed. Because having taken that, he said, take this in the remembrance of what? Me. So that's to say it is ordained by God. It is compulsory for us to, as a Christian, for us to wash our feet and take the Last Supper of God. So let us look at the book of John. If you are there, the book of John 3. The book of John, chapter 13. The book of John, chapter 13, verse 34. There's something that God wants you to know. There's something that God wants you to do. Today is a very, very important in your life. The book of John 13, verse 34. A new commandment I gave unto you. Yes. That ye love one another.
Love one another as I have loved you, as I've loved you. that ye also love one another. Let's love no another. Yeah, look at open the book of Genesis 18:4. Genesis 18:4. You see, we need to know the reason why it's important for us to wash our feet. It's very crucial that we need to know the reason why we need to wash our feet. If you look, Genesis 18:4. yes, Please let the little water let the little water, be brought and have your feet washed. yes, and have your feet washed, Then recline under the tree. yes, Verse 5. Seeing that you have come here yes, to your to servant, yourself and them. let me bring a piece of bread A so bread that you you can may eat. refresh Thank yourself. you. So after God has washed your feet, so today after you have washed yourself from all the iniquities, all the problems that you have been carrying from January, so after that you are now eating the part of the bread, that is to say, after you are eating the flesh of the Lord Jesus Christ. But mind you, let me tell you something. Before you can eat that, you must make sure that you are clean from all the sins. You must abstain from some certain thing that will not make you to go back to the same place. You must search yourself very well. It is very important for you as a Christian today to wash your feet and to eat with Christ, the body of Christ, because after eating that, you are not having any authority to go back to a sin. It is better for you not to do than to do and go back to it. It's very dangerous. But I pray that the Lord will help us. Amen. If you look at verse 19, Genesis 19:2. Genesis 19:2. Yes, let's see. And he said, And he said, Please, my Lord, please, my Lord, turn aside, please, into the house of your servant, yes, and stay overnight. So I want to tell you the reason why you need to abstain from this, because the moment the Lord wash your feet and you eat the Last Supper, the Lord is going to minister and do something to you that tonight. Amen. So don't go back to things that will make you to be in the same position. This is another year. This is another calendar. I'm begging in the name of God. Don't do something that will, because tonight the Lord will visit you, will stay with you. The moment you eat the Last Supper, the heaven is declared and it's the walking with you at that moment. They're going to be with you to all night. Don't go back to the thing that you have defined that for you not to see the kingdom of God. Abstain from those things that will not make you to see the kingdom of God. If anyone has sinned, has done something that you don't like, this is the period that you need to liaise with the person. It's the period that you need to settle the dispute between you and the person. Now, this is a period that we need to observe the forgiveness of our sin, because I want you to understand that the forgiveness is the key that unlocks the God miracle. At this moment, at this period, I beseech the name of God. If you still have someone in mind that someone has done something wrong to you, and because of that you don't want to let the person go, you are not doing the person, you are doing yourself. You are hindering your blessing. Please, I beg you. The Bible makes me to understand that forgiveness is the key to unlock the God miracle. So if you want to see the God miracle, as we are eating the Last Supper today, if you have somebody in your mind, please let it go. Forget about it. All things has passed away. The moment you eat the bread, you are in a new creation. Forget about those things. Look at Jesus Christ. After the name on the cross, they stole him, they do everything. He still said, Father, forgive them, because you know what? They don't know what they're doing. How much more you, human being, how much you who are the creators, you are the handwork of God. How much? We need to understand why we are alive. God has not created you for an accident. There is a reason. And I want to tell you that there's no promise that God has made that I said he will do your life that will not do it. But it's because of our iniquity. There are certain things, there is instruction that we do follow. That is what delay most of our things. We should change from those things, because we are going to a new year now. From this moment, but from 12 o'clock, we are going to a new year.
We are going to another calendar. Let us change. The moment you eat last supper and wait on the angels of God, they are going to be with you all night. Don't go back to the old thing that you are doing. I pray that the Lord will help us. Amen. This is a period of redemption of our sin. God has died for me and you. He has been nailed on the cross of Calvary. He has been nailed and destroyed the spirit of him because of me and you. Because he came just to take all our sin. What have you done to him? Nothing. You've not done anything. He gave everything for free. But what can't we do a little thing to help ourselves? He has not even asked us too much. What does he ask us to do? It's just to forgive others. We should forgive others. And humble ourselves before him so that we can see the glory. That is what he asks from us. He doesn't have too much. And we should come together to praise him. God doesn't ask you anything. For example, if someone has done something bad to you, you don't need to repay the person back with bad. If you're thinking that, oh, someone has done me something bad and I have to repay. No, don't do that. You don't need to leave everything for God. I want you to have understanding that at the moment from now and from this moment, forget about things that someone has done to you in the past. Just move on. Don't revenge. Leave everything for God. Pray for the person. That God should touch the person and changes him for good. Yes. Even though the person is doing something you don't like, just pray to help the person. That's the only thing you can do. By keeping malice, you are not helping the situation. You are not helping the situation. By walking away from the person, by not talking to the person, you are not helping the situation. By biting the person, you are not helping the situation. The only solution that you can do to help yourself and to help the person is by praying to God and come to him and come to the person and reconcile. That is it. May the Lord help us. Amen. There's no how perfect human being are in this life. We are bound to offend ourselves. No matter how we are perfect, no matter how we said I'm very careful. No, there's no way we can be perfect in everything. We will always have a misunderstanding between ourselves. But what the Bible says that when it happens, we should reconcile. Yes. So there will always be a time that we have a misunderstanding. We are not perfect. We are not God. Even God himself. You know? So when it's happening, we need to just call ourselves and reconcile. We don't need to put some burden on ourselves. Something that will not make our prayer to answer. We don't need to put burden on ourselves. I pray that the Lord Almighty will help us. Amen. I pray the Lord will help us. Amen. Now, why do we need to forgive others? Why do we even need to forgive? Some people, if they keep to tell you that they forgive people, they are helping your situation. Some people say, why is he telling me to forgive? You don't know when they advise you to forgive someone, they are helping your life. Why do we need to forgive people? The first thing, the reason why you need to forgive is to haste your prayer. Is to haste what? Your own prayer. You need to forgive people for your prayer to be quick to be answered. Because the Bible says you cannot believe in the sin and ask for the what? The grace of God. At all. No. So that is why you need to forgive. The moment you forgive, you will discover when you pray, you are on the same page with God. Because your heart is pure. You don't have anyone in your mind. So definitely everything prayer you are in, you discover that everything will be just going far. That's number one thing. Number two is that to have a peaceful mind. For example, now if someone offends you and that person is coming, you will be running, you will be trying to dodge the person. Oh, this man is coming, I don't want him to see me. It's a burden on you. It's a burden on you. Because you still put in the mind that if that person offend you or that person do something to you. So as the person is coming, your mind just check. You just find yourself to just judge to someone else. No. It will not make it to have a peaceful mind. Please let's go of things that we are doing that has not made the glory of God to be abundant in our life. Please, I beseech us.
Another thing is that to avoid a cursed generation that can hinder our children and our family. For example, now, let me tell you something. There's a certain thing that your parents have done in the past. If they do not they don't reconcile, it may still go over to their children. So don't lay a curse to your children. If you have any grudge with someone before you die, make sure you reconcile. Make sure you settle the disputes so that that will not what continue as what as a generation. Because, for example, some people will say, "Oh, Baba Eshemi, please, I beseech you, I beseech you. All these things can affect you. It will affect you. I beseech you. All these things will affect you. Yeah, I beseech you in the name of God. It will affect you. Don't lay any curse to your children. If anyone offend you or do something that you don't like, try to resolve the issue between you and the person. Don't elaborate the issue. If anything happens or you have someone in mind, settle the issue. Because if you die without settling the issue, that thing is going back to your children, and they'll be carrying the cost. So why don't we just do something that will make our children's life better? Why don't we do something that will make our own life better? Why do we like to transfer costs from one generation to generation? Please, I beseech you, we are in a new generation. Let us do something that will make our life better and our generation better. Please, for God's sake, my brother and sister, let us do something. My dad and my mommy, let us endeavor to settle any dispute we may have with someone. We are going to a new year now. We are going to another calendar. Don't let us pass any cut to our generation. Don't let us pass any cut to our children. May God help us. Amen. Another point is that to be able to move away, to move forward, and not to what? To think that maybe someone is beside my issues in life. Because if you forgive people, if you don't have anybody in your mind, you will not be thinking that someone is doing me. You will not be carrying a body that, oh, something is happening when something is not happening. If anything happens, you will say, oh, because I offended this man, that's why this thing happened to me. You will not be carrying anybody. No. Your mind will be free. Because you did not what? Do anything wrong. You didn't even forget. And you don't have anybody in mind. So your mind will be pure. So this will not make us to be carrying a body for one. They think, oh, so something happened to me yesterday. Oh, I think that's the man I offended last month is the one that did that. No. Please let us free our mind so that we can see the glory of God. I pray the Lord will help us. Amen. The consequence. Now, another thing that we're going to look at. The consequence of unforgiveness. If you fail not to what? To forgive people that have offended you, someone that have done something wrong to you, if you fail not to forgive the person, the first thing that you are doing, the first thing that you are wasting your time. In the sense that by the time you're supposed to sit down and be thinking and pray, yeah, you will still be thinking, oh, you will still be telling the Bible, you will still be gossiping and telling Mr. B, oh, look at, I went to some program yesterday, look at how Brother Olasepe talked to me. Instead of you just sitting and be praying, you will still be talking about someone that offended you. No! You are wasting your time. Those are the consequences of unforgiveness. Another thing is delay. Because the moment you have that person in mind, it will cause a delay to you. You will lose focus. It will make you to lose focus. The moment you have a person in mind, you will lose focus. You will not be able to concentrate that this is what the person has done. But by the time you're supposed to do something and get it, you'll still be thinking that, oh, no, it's my family problem. Oh, it's that brother. It's because I offended the brother. No! All this will cause us a delay. There are certain things that we don't need to think about. One thing I want to understand that there are a lot of problems we are facing or issues we are facing in life that are bad no more. It's not something, nobody is beside the issue. It's God's plan. God has plan in your life. Sometimes, if God wants to perfect His plan in your life, He will first of all frustrate the enemy plan. And when God is trying to frustrate the enemy plan, you may think that, oh,
agenda me show me, and someone is doing me, or something. No, not everything about witch or wizard. It's not everything about anything. But certain time, God wants to frustrate the enemy in order for you to attain your blessing. Yes. So God has a plan for you. Don't just lose the focus. Please, if you have someone in mind to make you to look focused, you will not be able to concentrate about life. And what really matters about prayer is concentration. If you are rendering a prayer to God and you are not focused, you are not concentrate, it may look shabby. You may not even get the result on time because your mind is nowhere where you're going to. So you need to be focused. You need attention. You need focus. When you are doing things, when you are rendering prayer, when you are communicating with your God. So you have to take out all bodies so that you can focus. I pray that the Lord will help us. Amen. Another thing is that by you feel not to forgive people, it will hinder you not to see the kingdom of God. That's another thing that is very paramount. I was witnessing a story, and I was not there anyway, but my elders, they told me about the story. You see, there was a man who has not done what he's supposed to do in this life. When the man died, the windows of heaven the door of heaven and the window was locked on him. The angel does not allow the man to enter the kingdom of God. Because there are certain things that he's supposed to complete on earth before he can enter the kingdom of God. So as you as well, if you still put somebody in your mind, if you still hold on to what someone has done to you, it may be very difficult for you to see the kingdom of God. So what will be your gain after getting all this war, after having everything, and you lose the kingdom of God? Look at this man. They told me this is not a formation truth. It's not a formulation. It's a real something. It's a real story. The man was not even saying the kingdom of God. They sent him back. And after come back to reconcile with people that he offended, after 3 days later, the man died. It is then the windows of heaven and the door was open, and he was able to go there and to go to an eternity to rest. My brother and sister, don't do something that will make you to go to hellfire. There are people that call themselves a man of God, but they are man of devil. But people don't know they are deceiving people. Be careful. You that call yourself a pastor, that you are good and evil. Be careful, because you are going to the hellfire. I bet you are going to the hellfire. Don't deceive people. Stop deceiving people. You that call yourself a man of God and you are a man of devil. Please, I beseech you. Change. If you don't change, you are going to hellfire. But the shame part of it is that the people who are worshiping you today, that you are God, that you are not everything, they will not be there. That's the only thing. That's the most important thing. That the people who are worshiping you as a God today, the people who are praising you as a God today, they will not be there when the devil will disgrace you. Be careful. Be careful what you are saying about people. Be careful of what you are saying that you don't see. Be careful of what you are saying. This is another calendar. If God wants to make you be a billionaire, He will do it. You don't need to lie before God will make you be a millionaire. If God wants to promote you, if God wants to make you to have a large number of population of worshippers, you will get it. You don't need to lie. You don't need to cajole people. You don't need to tell people what you don't see. Because many pastors they mislead many followers. And they call themselves a man of God. But let me tell you something. Ìjọba ọ̀rẹ́ kù dẹ̀dẹ̀ aráyé onípara òṣèdá aráyé bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ̀ báwo ló ṣe lò báwo ló ṣe ṣe sí báwo ló ṣe lò ìgbésí ayé. If you think that nobody can question you today, the enemy will question you. You are a brother, you are a sister, you are ministers of God. If God has given you or He has given you a place to govern and you are not doing the right thing and you are doing the wrong thing, I'm telling you, the enemy will ask you. The enemy will ask you. You cannot be understand, you cannot be faster than your destiny. You cannot be understand and faster than your creator. No. Even though you are more perfect
than you, and there are persons that are more brilliant than you. God knows everything. But know this one, that everything you are doing, there will be a day you will account for it. No matter how good you are, no matter how you can deceive people, no matter how eloquent you are, God is not even inquisitive in any of your eloquence, even though you are eloquent or not eloquent. The people that God will use, they are not eloquent. It's heaven that will speak. So even though you have a degree of knowledge, you are useless. Don't think because you have a degree in anything you want to convince people, you are mad. No! You are mad. God is not inquisitive when you are certificate. A people tell even the general overseer of Celestial Church of Christ. He doesn't go to school, but the heaven is using him. So, and there are a man of God. A lot of men of God, they don't go to school, but the Holy Spirit will teach them. So don't think because you can speak, you can do anything, and you can do people. You are going to hellfire. You better change. This word is implied to everybody. In every area that God has called you, let us do everything accordingly so that we can see the glory of God. I pray that the heaven will help us. Amen. I said heaven will help us. Amen. I said the heaven will help us. Amen. Now we will go for a short break and we'll come back to continue the program. Yes. Oh la la. Ìyà yìí ti tó, Ọlọ́run mi ni ó fẹ́. Godfather Music International proudly presents Evangelist Olasurulere Alasepe in Power Press Concert tí a pè àkọlé ní Praising the God of Perfection pẹ̀lú album launching oníṣòtú tó ṣẹ̀ṣẹ̀ jáde tí a pè àkọlé ní ọba yìí ni màá sìn this king I will serve nínú orin tuntun yẹn ẹ gbà. Àdúrà mi gbà o, àdúrà mi gbà o. Bí a bá lè ṣe àdúrà mi gbà o. Wò ó ọjọ́ yìí ti máa dùn jù a ó fi ìlú àtijọ́ ní ọba àwọn ọba ẹ tún gbà. Mo rọmọ àgbélébù rẹ o, mo rọmọ. Yẹ́bà ìyọdún yìí pẹ̀lú ayẹyẹ ìkójáde orin tuntun album launching wò ó gbọ́dọ̀ mí sí ẹ̀. a ó yin Ọlọ́run All Gospel Music Association of Nigeria goma wọ́n ó wà níkàlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ lórí ẹ̀mí kájọ máa yin ọba àwọn ọba Saturday 20 of April 2019 ló máa wáyé time 2 p.m. to 10 p.m. venue Nisbet Community Hall Cruiser Terrace Omatin High Street postcode E968J ọba yìí ni wọ́n máa sìn ẹ̀ tún gbà. Ọba yìí ni màá sìn ọ́ láyé. Ọba yìí ni màá sìn, ọba yìí ni màá sìn ọ́ láyé. àdúrà ní ṣe tiẹ̀ tì gbogbo abiyamọ yín ló gbọ́dọ̀ ní kọ́pì òní tuntun yìí ẹ̀ tún gbà. Àbíyè mo bá ẹ dúpẹ́ o. Bàbá àbíyè mo bá ẹ yọ̀. Evangelist Olasurulere Alasepe ó máa yin Ọlọ́run ní ọ̀nà ọ̀tọ̀ fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀kọ́ látẹ̀pọ̀ sórí 0739305035 tàbí Godfather sórí 0794630078. ìyẹn ọdún yìí don't be told be there. Thank you, everybody. And I pray that the Lord Almighty will continue to be with every one of us. Amen. But what we just want you to understand that hold on to today with the little thing you have heard about the Word of God. As you wash your feet today, I pray that every sickness in your life, every dirty thing that has not made the glory of God to shine today will be washed away in the mighty name of Jesus. And I pray that your life will never remain the same. Yeah, thank you. I thank everybody for watching and share the program. And now we shall be talking briefly about what is going to happen on the 20th. I have my brother Alasepe here with me. Ẹ̀gbọ́n mi Alasepe Olatempo. I just want you to tell us one or two things about your music career. Okay. And I just want to tell people who are viewing us, who are watching, I want you to tell us a little bit about your music career, to people how you started, báwo lẹ ṣe bẹ̀rẹ̀, so báwo ló ṣe yẹ àti àwọn mélòó lẹ ti ṣe, nǹkan fẹ́ kí n sọ fún àwọn èèyàn, then from there continue.
Thank you so much, sir. Well appreciated, sir. Ohun tó ṣẹlẹ̀ ní wípé àná náà la dé gẹ́gẹ́ bí Yorùbá ṣe kọ́ wa. Àná náà la bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Kì í ṣagbára náà la fi débi tá wà lónìí. Torí ohun tá a kọ́ ní wípé wọlé ò bá kọ́ ilé náà, àwọn tí nǹkan ṣe lásán ni. Mo kàn jẹ́ nínú oore ọ̀fẹ́ yẹn ni. Mo jẹ́ nínú oore ọ̀fẹ́ yẹn láti wà níbí lónìí. Wọ́n tó ṣẹlẹ̀ ní pé àwọ̀ àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ni mo ṣe ní 2015. Ìyẹn ní ibi náà ni mo ti ṣe ìṣe ní Nàìjíríà. Kódà gan ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá lójú òpó ń sì tó máa ń wò mí nísìnyí pé mo jẹ́ akọrin amáyàwó lẹ́nu pé ṣé lágbájá tuntun ń kọrin ní because kò sẹ́ni bọ̀dẹ̀ tó tiẹ̀ láì jẹ́ nígbà tí mo wà ní láìní yẹn bọ̀ pé kábídà sí career it wasn't one of my agenda at all because tó bá yẹ kí n ní bọ́ọ̀lù gbígbá ó dàbí nǹkan tó rí fi rán ni nìyẹn bọ̀ nígbà tí ìpèdè tó dé tó tún ní pé a ní láti ṣe ohun tí bàbá rán wa ní choice àbí so bá a ṣe bẹ̀rẹ̀ ni mo ṣe first album mi níbí ní 2015 ni mo pè ní aláṣepé oníwà ní jẹ́ aláṣepé kò sẹ́ni tó bẹ̀ láti pẹ̀rẹ̀ ní aláṣepé rárá so ńgbà tá a dẹ̀ ṣe náà ní that was in 2015 ńgbà tá a dẹ̀ ṣe Ọlọ́run gba gbogbo ògo àwọn ọkàn tó máa jèrè ságbó Ọlọ́run jẹ́ kó jèrè ẹ̀ ságbó Ọlọ́run so nígbà tó dẹ̀ tún yá fún àwọn oṣù ọdún bíi mélòó kan that was 2015 16 17 18 19 ọdún tó wà láàrin ẹ̀ ṣe ní púpọ̀ àwọn èèyàn ti ń retí pé ṣáà ní ṣèmí ni ṣé gbọ́n àwọn wá sí gbọ́n àwọn wá ṣe ẹnikẹ́ni kò lè rí nǹkan fún gbà bí kò ṣe bí a bá fi fún èsì tí mò ń fún wọn nìyẹn nígbà tá kò dẹ̀ tó àbúrò àṣọ mẹ́mbà last time nígbà tí wọ́n máa kọ́ wọn ní ọ̀nkú ṣé ẹ̀kọrin mọ́ ni gbọ́n lẹ́wọ́n ti ní sábọ̀ mi a tètè ṣe é ká ṣe. mo ní I was so glad to tell you okay ma bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run láìpẹ́ yìí ẹ wà bá mi fi yìn f'Olúwa and she was so happy so bá mo ṣàṣe bẹ̀rẹ̀ kékeré in fact ọ̀nà tí gbogbo ẹ̀ gbà jọra wọn Ọlọ́run ló yé ìkọ̀tẹ́rẹ́ mi gan mi ò tí máa ní mo láì bí ẹ̀ kì í ṣe ọgbọ́n mi kì í ṣe mọ̀ mi rárá ọmọkọmọ Ọlọ́run ló àwọn ènìyàn kan fún mi tó ń jẹ́ bí alátìlẹ́yìn fún mi tó ń dẹ̀ wà pẹ̀lú whenever I go to them pé mo tó wà nílẹ̀ òkè lábẹ́ ṣe dọ́gbọ́n ibà làwọn gbígbà ibà làwọn ṣe báyìí they are really happy to accept me and they are really happy to work with me in which area or angle that I want them to dwell in. So bàtà ṣe bẹ̀rẹ̀ nìyẹn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Ọlọ́run dẹ̀bà gbogbo ògo. So èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ká máa torí àkókò wa ìta ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ là ń pè ní mo ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tí a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ ní on the 20 tá a sọ̀rọ̀ ẹ̀ yìí ní Saturday tá a máa mú ní ọ̀túnla yìí òun ni mo pè ní ọba yìí ni mo máa sìn nítorí pé a fẹ́ ṣe praise concert kan tẹ́lẹ̀ ká tó launch album yẹn torí ó ti ready but ṣùgbọ́n torí ìdí kan tàbí nǹkan kan tí olóyìn ló pè ní beyond the reason beyond my control so a lọ láti méjèèjì papọ̀ torí ìdí kan tàbí kejì torí àwọn èèyàn ti ń retí wa lọ́pọ̀lọpọ̀ so bàṣà ṣe gbé jáde nìyẹn so a máa ṣe praise concert pẹ̀lú album launch praise concert yẹn la pè ní praising the God of perfection yíyin Ọlọ́run aláṣepé òun la tag praise concert yẹn but ní ti album yẹn la pè ní ọba yìí ni mo máa sìn. This king I will serve. This king I will serve. Òun la pé title album tí a máa ṣe ìfilọ́lẹ̀ ní on the 20 of this month yẹn ní Saturday tá a fẹ́ mú yìí. So bó ṣe jẹ́ ni a dẹ̀ máa ṣe ní Nisbet Community Hall ọmọ tí ń tẹ̀rẹ̀ E9 6AJ ẹ kò jìnnà rárá láti train station ìrìn ibẹ̀ ojú ìrìn ìṣẹ́jú kan láti ọmọ tí ní hospital náà kò ju ìrìn ìṣẹ́jú kan sí ibi tá a ti máa ṣe kò ní ṣìnà rárá ẹnu high street yẹn náà ló wà tó bó ṣe jẹ́ nìyẹn olóòtú. òun náà lẹ ti gbọ́ yẹn o mo fi ìyọ́nà Ọlọ́run pé gbọ́ àwọn èèyàn mi kẹ bá wa pé láti wá bá wa yan Ọlọ́run lógo ṣùgbọ́n àwọn nǹkan wo la máa expect lọ́jọ́ ẹ̀ ṣe àpò àwọn èèyàn sìn àwọn èèyàn wa wọ́n ti pọ̀ ọjọ́ ẹ̀ wọ́n ti múra fún ọjọ́ ẹ̀ ṣùgbọ́n àwọn kankan wo ni àwọn èèyàn àwọn olórí wo ló tẹ̀ máa wá lọ́jọ́ yẹn àwọn olè pè tí àwọn èèyàn máa rí lọ́jọ́ yẹn àti àkókò wo ló máa bẹ̀rẹ̀ gangan. tó bá jẹ́ wípé àwọn tó ń bọ̀ lọ́jọ́ yẹn ohun tá à ń retí lọ́jọ́ yẹn pọ̀ ṣé kí n má parọ́ àkọlé máa tú gbogbo ẹ̀ tó bá ní ká máa tó lábẹ́ bẹ́ẹ̀ báyà ní kúrò ń bí ohun tá à ń retí lọ́jọ́ yẹn àwọn olórin
àwọn olórin ẹ̀mí lóríṣiríṣi ní UK kódà gan láti lu Manchester láti outside London wọ́n yapa tí wọ́n ń bọ̀ so ní ọjọ́ yẹn ohun oríṣiríṣi la máa rí ṣùgbọ́n pàtàkì ohun tá a fẹ́ ṣe lọ́jọ́ yẹn ni pé a fẹ́ yin Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe táàgì praise concert ẹni yíyin Ọlọ́run aláṣepé praising the God of perfection Ọlọ́run la fẹ́ yìn ṣùgbọ́n a fi àwo yẹn tì í lẹ́yìn pé yíyin ọba yìí ni mo máa sìn ọba yìí ni mo máa sìn yẹn náà ní ìtàn tiẹ̀ tóun náà ní sóto ó ní ó níbi tóun náà ti jẹ wá ṣùgbọ́n nítorí àkókò wa ó ṣe èmi náà ní kàyéfì ṣùgbọ́n ohun pàtàkì àwọn ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ yẹn ni pé mo fi àkókò yìí pé bàbá mi àti màmá mi ẹ bá mi múra ẹ wá bá mi yin Ọlọ́run lógo ẹ wá bá mi yin Ọlọ́run aláṣepé nítorí pé ó ṣe ohun àrà tèmi gan ò lérò ọ̀rọ̀ mi dàbí ẹni tá a rò pé kò lè pàgọ́ ni tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin èmi náà kọ́ Ọlọ́run ni ṣùgbọ́n mo fi tọwọ́tọwọ́ pé yẹn bàbá mi ẹ̀yin màmá mi ẹ má ní ta ló ń sọ̀rọ̀ yìí ṣùgbọ́n tí má ní máa dárúkọ àwọn tó ń bọ̀ lọ́jọ́ yẹn tí ẹ pé wọ́n ti fọwọ́ sọ̀yà fún mi pé àwọn ń bọ̀ lọ́jọ́ yẹn ẹ kọ́ àwọn bàbá mi nínú Olúwa ajá ayé ẹ̀yìn gọlẹ́ ní wọ́ṣùgbọ́n kó má dàbí pé mò ń kẹ̀rẹ́ sí ẹ̀ ṣùgbọ́n mo fájá iná wà lọ́jọ́ yẹn kí wọ́n fojú ara yín rí torí àìsí bẹ́ẹ̀ làbáwọn dá sí ẹ jẹ́ kí n lọ fojú mi tó kí n lọ wo tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. àkókò wo gangan ni pàtó tó máa bẹ̀rẹ̀. ohun tó ṣẹlẹ̀ a máa bẹ̀rẹ̀ ní aago 2 títí dàgò 10 kò sí African time torí ibi tá a fẹ́ lò yẹn community hall ni bọ̀tọ́ wá ní tàwọn àkókò kan sì wá ní àwọn oníwọlé ní àpariwo bẹ́ẹ̀ kọ̀ọ̀kan so àṣemọ́ alóòrè fẹ́ láti ṣe mọ́jú ṣùgbọ́n àṣemọ́jú torí pé wọ́n bá ṣe mọ́jú yẹn la ṣe fi sí 10 yẹn so 10 ni maximum time wa from 2 p.m. to 10 p.m. so wákàtí àfẹ́ ló ń bẹ̀ ọ̀pọ̀ rárá so fẹ́ káwọn èèyàn tètè dé kórè ọ̀fẹ́ ló wà paparazzi náà àwọn ọ̀tún ara Facecap TV àwọn ẹ̀ṣọ́ connection oríṣiríṣi UK gbogbo promoter tó wà ní UK pápátá ló máa wà ń bẹ̀ lọ́jọ́ yẹn ìbílẹ̀ rédíò náà wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ tí gbogbo lé ní so ẹjọ́ mo bẹ̀ yín ni mo rawọ́ ẹ̀bẹ̀ ẹjọ́ ẹ wá bá mi yin Ọlọ́run lógo ẹ ṣé. òun náà lẹ ti gbọ́ yẹn gbogbo yẹn wá mo fi Ọlọ́run bẹ̀ wá ẹ jẹ́ ká jọ wá láti wá yin Ọlọ́run lógo. so mo fẹ́ kí gbogbo wa ká wá yin Ọlọ́run lógo ká wá sí praise ẹ má jẹ́ ká fi sí Africa time òun náà ti sọ yẹn mo dẹ̀ tó wá náà tó wá ṣe tó wá jẹ́ tó wá bọ́ sí àkókò holiday tí gbogbo wa máa wà ní holiday ìjọ ẹ jẹ́ ká jọ sọwọ́pọ̀ tí wọ́n sọ pé wọ́n ní àjọsọwọ́pọ̀ ní àfiṣe kí ni o àfi sọ̀rọ̀ so mo fọlọ́ ń bẹ̀ wá ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀yin ìyá mi bàbá mi náà lè fi gbọ́ yẹn ẹ jẹ́ ká jọ wá yin Ọlọ́run ká wá gbé wọn lárugẹ ká wá gbé Ọlọ́run ká lárugẹ so mo dẹ̀ mọ̀ pé bó ṣe ń bọ̀ mo fẹ́ kó mú ìgbàgbọ́ rẹ̀ dá nítorí pé kí ni o fi wá gba ayọ̀ kan lọ́jọ́ yẹn lórúkọ Jésù ayọ̀ tó fẹ́ gbà lórúkọ Jésù kò ní fún ọ dá mo ní ayọ̀ tó Ọlọ́run fẹ́ fún ẹ lọ́jọ́ ó ní ọba yìí máa sìn lórúkọ Jésù ọba yìí máa sìn ní ó jẹ́ pé Ọlọ́run tí a pè ní Ọlọ́run láṣẹ pé ó ní praise the God of perfection mo gbà ládùúrà pé bí o ṣe wà lọ́jọ́ yẹn gbogbo tó kàn láyé mi ò ní gbà ọ́ lákòókò òun náà lẹ ti gbọ́ yẹn orúkọ ti tèmi ò tí yí padà. hello. ẹ kálẹ́ o. Hello, good evening. Good evening, ma. Yeah. Yes, ma. My name is Pastor Lola Odukoya. Pastor Lola Odukoya. Yes. Okay, ma. I'm just watching the Alachipe program. Program. Mama wa ayọ́rọ̀ ma o. Àlàáfíà ni màá mi. Tani mo bá sọ̀rọ̀. Ọláyọ̀ lè bá sọ̀rọ̀ ma o. Mo ń wọ ó wà lórí ìkíní òun sọ̀rọ̀ ṣé òní kọ́mẹ̀ntì tí mo fi sórí ìkíní mi. Ẹ má bínú mà àìsí ìlọbẹ̀ ni torí à ń ṣe lórí àkókò wa. Olùwọ̀ ọ̀rà. Bẹ́ẹ̀ ni mà. Ọ̀rà. Àdúrà ti gbà lórúkọ Jésù. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ọjọ́ náà ọjọ́ aláyọ̀ ọjọ́ aláyọ̀. Àmì lórúkọ Jésù. Lórúkọ Jésù Ọlọ́run á bá wa pé. Àmì o, àmì. Ayọ̀ Ọlọ́run á fara hàn. Àmì. Gbogbo ibi ìpínlẹ̀ ìgbìmọ̀ ojú àkàdà. Àmì. Ọlọ́run àjíǹde á fara hàn lọ́wọ́. Àmì. Lágbára Ọlọ́run. Àmì. Ẹ ṣé mà.
èmi mo ní gentle giant. Thank you, ma. Well done, aláṣẹ pé màá Yes, ma. Yes, ma. Thank you so much, ma. Yes, ma. Highly glorious and highly successful. Amen. Amen. Jesus Amen. mighty. Amen. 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 Ìyàwó mi ń bá àtọmọ. Àlàáfíà ló wà, ma. Àlàáfíà ló wà. Yes, ma. Wọ́n lè kí ló lọ. Báwo ma? Thank you. Olúwa ṣàṣepé Àmín. Àmín Jésù. Àmín. Orúkọ Jésù tàbí glorious. Amen. Amen. Ojú ọjọ́ adé. Àmín. God bless you. Amen. Bless you. Amen. Mo náà lè ti gbọ́ yẹn, ẹjọ́ ẹja fi sọ́kàn. Ṣùgbọ́n kí ni orúkọ ábọ̀mù yẹn gangan, kí ni táìtù ábọ̀mù yẹn gangan? Ṣé ìta fẹ́ Ìta fẹ́ ṣe ṣe. ìfilọ́lẹ̀ yìí? Ìta fẹ́ ṣe lọ́lẹ̀. Ọba yìí ni máa sìn. This king I will serve. Ṣé mo kó mo ṣe tájú lẹ́ẹ̀kan mo ló ń bọ̀ fún ara rẹ̀ ní ìtàn tí ẹ̀ tó níbi tó ń bọ̀ fún ara rẹ̀ ti jẹ wá. Because ṣé mo pé ìta kọ́kọ́ ṣe aláṣẹ pé lápè eléyìí tí tatúnṣe lápè ní ọba inú máa sìn. Òun kọ́ fún ara rẹ̀ ní ìtàn tí ẹ̀ tó pín sí ìpele mẹ́ta. Bọ̀dún kò dá àkókò wa. Ṣé ẹ̀tẹ̀lẹ̀ kọ díẹ̀ ká kọ̀ gbọ́ ẹ̀kẹ́kọ̀ bá ọkọ̀ díẹ̀ náà ká tẹ̀sájú ṣe owó eré ká tó ń gbogbo ẹ̀ wá sí ṣáàlì ṣe bẹ́ẹ̀. Ó dà ok ẹja wo tẹ̀lé fún mi náà. Bèmi bá ẹni ọ̀gbẹ̀ṣẹ̀ mi òtítọ́ kan kò sí nínú mi. Bèmi bá ẹni ọ̀gbẹ̀ṣẹ̀ mi ọ̀rọ̀. Bèmi bá ẹni ọ̀gbẹ̀ṣẹ̀ mi jálá ìṣòdodo. Ṣáàbọ̀ ọ̀nà fún mi. Bèmi bá ẹni ọ̀gbẹ̀ṣẹ̀ mi òtítọ́ kan kò sí nínú mi. Bèmi bá ẹni ọ̀gbẹ̀ṣẹ̀ mi parọ́. Bèmi bá ẹni ọ̀gbẹ̀ṣẹ̀ mi jálá ìṣòdodo. Ṣáàbọ̀ ọba yìí ni màá sìn, ọba yìí ni màá sìn, ọba yìí ni màá sìn láyé. Fún mi dábẹ́ dábẹ́ sí fún ààbò rẹ̀ lórí mi. Ọba yìí ni màá sìn, ọba yìí ni màá sìn, ọba yìí ni màá sìn láyé. Ẹni tẹ fún àwọn oṣù ó ti tó wọ́n ní késekése ní ọba kí ni o ọba kàsàkàsà tó bá di díẹ̀ rẹ̀ ìgbọ́ yẹn tó bá di sátọ̀dé gógógó wá gbólé tó kù òun náà lè ti gbọ́ yẹn wo ara tẹ́ rí ò rí lọ́jọ́ yẹn Ọlọ́run á ya gbogbo alẹ́ lọ́jọ́ yẹn sẹ́ ẹ ṣe gan orúkọ mi ò tí yí padà o èmi ní Evangelist Dayo Akinde. Ṣùgbọ́n kí n tó lọ ẹ jẹ́ kí àwọn ọmọ mi àti àwọn èèyàn mi tó wà lórí afẹ́fẹ́ ká gbàdúrà fún wọn. Gbogbo àwọn èèyàn pátápátá tó bá wa program yìí ó gbà ládùúrà pé ní orúkọ Jésù inú ọmọ ò ní jó yín o. Àmín. Gbogbo èèyàn pátápátá tó ń wo ojú Ọlọ́run fún ìdí kan fún ìrẹ̀sí fún ìbísí fún ìgbéga fún ìwé ìgbèlú ní àṣẹ Ọlọ́run Jèhófà Olúwa kó ṣe fún yín. Àmín. Ikú oró àjíǹde ní ọkọ̀ Jésù kò ní ọlá sán láyé yìí. Àmín. Torí pé Bíbélì sọ pé Ọlọ́run kún fún ẹ̀ṣẹ̀ mi àti rẹ kí a bá lè bọ́ sínú ìyà nípẹ̀kun. Mo gbà ládùúrà pé pẹ̀lú ọwọ́ agbára èyí tó wá sọ pé kí n máa fi ṣiṣẹ́ náà tí mo sì ń ṣe lọ ní gbogbo ọ̀nà tí ọ̀tá fi jẹ yín níyà ní gbogbo ọ̀nà tí a fi wojú Ọlọ́run ní bí ẹ ṣe wọn ní àkàbà titun yín lọ ní ọkọ̀ Jésù kan wọn náà bò titun lọ. Àmín. Mo ní ká wọn ní Ọlọ́run lọ. Àmín. Gbogbo àwọn èèyàn wa tó máa ṣe yíṣe nínú oṣù yìí láti ọjọ́ sátọ̀dé yìí tí a wà yìí àti ọdún 27 ní gbogbo inú oṣù yìí Olúwa ọba tó ní gbogbo Ọlọ́run tó jẹ́ Ọlọ́run aláṣẹ pé the God of perfection ní ọkọ̀ Jésù gbogbo ohun tí ẹ ń wo ẹjọ́ wọn fún gbogbo ohun tí ẹ ń yan ọjọ́ Ọlọ́run fún
nínú oṣù Olúwa kó ṣe fún yín. Àmín. Ẹ̀mí wọn kó ṣe fún yín. Àmín. Ẹ̀mí wọn àbákan náà. Àmín. Gbogbo àwọn èèyàn wọn bá tàbí lọ́kọ́ ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ mi fọlọ́sọ́ àwọn ẹ̀gbọ́n mi dára sí mi kọ́lé mo gbàgbọ́ fún Olúwa kó súre fún yín. Àmín. Ẹ̀mí wọn kó wà pẹ̀lú yín. Àmín. Ẹ ò ní jábọ́. Àmín. Ẹ ní ṣubú. Àmín. Ẹ ò ní sunkún. Àmín. Gbogbo ohun tí àwọn ojú Olúwa kó ṣe fún yín. Àmín. Gbogbo àwọn èèyàn pápá tó bá wọn program àtàwọn tó ṣe program yìí àtàwọn èèyàn pápá tó tó wọn program ní kọjá Olúwa kó gbàdúrà fún yín. Àmín. Inú ọmọ ò ní jó yín. Àmín. Ẹ ò ní tọrọ jẹ. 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 Àmín. Mo náà ní tọrọ jẹ o. Àmín. Ẹ ní fit jíjọ ojú ọ̀tá yín. Àmín. My sister, I pray for you. Young Green, Nora, mo gbàdúrà pé Olúwa kó wà pẹ̀lú yín. Àmín. Ẹ̀mí ọkọ mi sí yín. Àmín. Whatever you need to the next level, the heaven will release it to you now. Amen. I said the heaven will release it to you now. Amen. I said the heaven will release it to you now. Amen. As you are stepping to the new covenant with God today, everything that has done as an obstacle for you from the past, it will not follow you again. Amen. I said every reproach that you have been carrying from January to this moment, as you are washing of feet today, as you are eating from the flesh of God today, it will not go with you in the mighty name of Jesus. Amen. It is settled with you. Amen. And I pray for all the viewers, all the people that are watching us live, everybody that's going to be watching us after, I pray that the Lord Almighty will answer your prayer. Amen. Heaven will answer your prayer. Amen. And I pray for Ibile Radio that the Almighty will continue to push Ibile Radio forward. Amen. And I pray for you, my brother, Yes, sir. Evangelist Olatepo Olasepe, and I pray for that day on the 20th of April on Saturday, the heaven will declare the day free. Amen. Every evil that may stand against the day, I cause them in the mighty name of Jesus. Amen. That day will be a joyous day. Amen. It will be a blessing day. Amen. It will be a joyous day. Amen. I pray for you, my brother, Aderemi Onafusi. Olùkọ́ gbàdúrà fún yín. Àmín. Ẹ̀mí máa kó mi sí yín. Mọ́mì, ọ̀yá mi, Olúwa kó mi sí yín. Àmì ìrọ́lẹ́ tó lọ́wọ́ fi yàn yín lórúkọ Jésù kò ní gbẹ lórúkọ Jésù. Àmín. More anointing ma. Amen. More anointing ma. Amen. You will do exploit. Amen. You will do exploit. Amen. You will do exploit. Amen. Mommy, you will do exploit. Amen. My brother, Prince Oluwatosin Adekunle, I pray that the God of perfection will perfect everything connected to you. Amen. Everything concerned to your life, the Lord will perfect them. Amen. You will never be the same. Amen. Every viewer, every people that watch and who watch, I pray for you that the Lord will be with you. Amen. You will never be the same. Amen. Everything they are looking up to for God to do for you, from this moment the Lord will do it for you. Amen. But ìyá ìbàdàn I pray for you. Ọlọ́run ní ọkọ̀ Jésù Olúwa kó ṣàánú fún yín. Àmín Jésù. Ẹ̀mí ló kó ṣàánú fún yín. Àmín. Olúwa kó gbẹjọ́ yín o. Àmín. Olúwa kó mí sí yín. Àmín. Gbogbo àwọn èèyàn àti gbogbo ọkọ̀ pápátá Olúwa kó gbàdúrà fún yín. Àmín. Bí a ṣe ń wọnú ọdún lọ káwọn lọ́dún títí lọ. Àmín. Káwọn lọ pẹ̀lú ayọ̀. Àmín. Káwọn pẹ̀lú ògo lọ. Àmín. Ọpọlọ kó balẹ̀. Àmín. Àjíǹde àti ikú náà kọjá Jésù. Gbogbo ohun tó ti di òkú nínú ayé Olúwa kó jí dìde. Àmín. Ẹ̀mí mọ́ kó jí dìde. Àmín. Àánú àbákan náà. Àmín. Ó wá dọjọ́ mẹ́jọ dọwọ́ rẹ náà lágbára. Jẹ́ kó sojú ẹ̀mí wa. Àmín. Jẹ́ ká sọ̀pọ̀dún láyé. Àmín. Ọpọlọ kó balẹ̀. Àmín. Ìyanu kó ṣẹlẹ̀. Àmín. Ó ṣe Ọlọ́run. Àmín. Jésù Olúwa wa. Àmín. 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 Lórúkọ Jésù. Mo fi àkókò yìí mo fi tún rán wa létí address tá a ti máa ṣe praise concert yìí. Ó ní Nisbet Community Hall, Crucial Terrace, Homerton, postcode E9 Echo 9 6 Alpha John, E9 6 Alpha John, E9 6 Alpha John. Gbogbo ẹ̀wọ̀n ìjọ ẹjẹ́ ká kọ́ sínú dárí wa ọjọ́ yẹn, ẹjẹ́ ká kọ́ sí dárí ẹ má jẹ́ àgbàgbé. Ọlọ́run á ràn wá lọ́wọ́, ẹ̀mí máa ràn wá lọ́wọ́ o. Ẹjọ́ ẹjẹ́ ká gbéra wa lárugẹ, ká gbé Ọlọ́run lárugẹ. Gbogbo ọkọ̀ tá a bá ṣe lọ́jọ́ yẹn, wákàtí márùn-ún tá a fẹ́ wá lò ń bẹ̀ yẹn kò tí pọ̀ jù. Easter weekend kò tí pọ̀ jù fọlọ́run mọ́ fọlọ́run bẹ̀ wá. Ẹ jẹ́ ká jọ wá lọ yan Ọlọ́run lógo. Gbogbo tó kù ní ọ̀rọ̀ ayé Ọlọ́run á ṣe fún wa. Àmín. Ẹ̀ á máa dágbé elétò náà tó bá di ọjọ́ mẹ́jọ Thursday by 6 o'clock ẹ pàdé wa lórí ètò yìí. Ẹ ṣé o, I'm very grateful. Ó dàbọ̀. Ìyà yìí ti tó, Ọlọ́run mi ni ó fẹ́. Godfather Music International.
proudly presents Evangelist Olasurulere Alasepe in Power Press Concert. Tí a pè àkọlé ní Praising the God of Perfection pẹ̀lú album launching. Oníṣètò tó ṣẹ̀ṣẹ̀ jáde tí a pè àkọlé ní ọba yìí ni màá sìn. This king I will serve. Nínú orin tuntun yẹn ẹ gbà. Àdúrà mi gbà o, àdúrà mi gbà o. Ìràbàlẹ̀ ṣe àdúrà mi gbà o. Wò ó, ọjọ́ ìní ti máa dùn jù. A ó fi ìlú àtijọ́ ní ọba àwọn ọba. Ẹ tún gbà. Mo rọmọ o, mo rọmọ àgbélébù rẹ o, mo rọmọ. Yẹ́bà ìyẹn ọdún yìí pẹ̀lú ayẹyẹ ìkójáde orin tuntun album launching. Wò ó gbọ́dọ̀ míìsì ẹ̀. A ó yin Ọlọ́run All Gospel Music Association of Nigeria Goma. Wọ́n ó wà níkàlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ lórí ẹ̀mí. Tájọ́ máa yin ọba àwọn ọba. Saturday 20 of April 2019 ló máa wáyé. Time 2 p.m. to 10 p.m. Venue Nisbet Community Hall Cruiser Terrace Omatin High Street. Postcode E968J. Ọba yìí ni wọ́n máa sìn. Ẹ tún gbà. Ọba yìí ni màá sìn ọ́ láyé. Ọba ológo. Ọba yìí ni màá sìn. Ọba yìí ni màá sìn ọ́ láyé. Àdúrà ní ṣe tiẹ̀ tì. Gbogbo abiyamọ yín ló gbọ́dọ̀ ní kọ́pì orin tuntun yìí. Ẹ tún gbà. Àbíyè mo bá ẹ dúpẹ́ o. Bàbá àbíyè mo bá ẹ yọ̀. Evangelist Olasurulere Alasepe ó máa yin Ọlọ́run ní ọ̀nà ọ̀tọ̀ fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀pẹ́ látẹ̀pọ̀ sórí 0739305035 tàbí Godfather sórí 0794630078. Ìyẹn ọdún yìí don't be told be there. Ó gbilẹ̀ káàkiri àgbáyé ó rẹ̀ dòdò ó dùn wò ó dùn gbọ́ létí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé. Ká polówó ọjà kájí ó bugbẹ́jẹ, ètò tó ń gbé ìdílé ró, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. Bẹ́ẹ̀ ni live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. Ẹgbẹ́ gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀. Lọ́gán ni gbogbo ayé yóò gbọ́. Rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe. Ìbílẹ̀ rédíò and tẹlifíṣàn tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom. The Classy of African Community. Online station best for the community. Home and abroad. Ìbílẹ̀ rédíò ni mò ń pèrè ẹ̀ fún gbogbo wa. Ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ́ bá ń gbẹ̀yìn láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa. Ní Ìbílẹ̀ rédíò and television tiwantiwa. Ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. Ẹ tẹ Ìbílẹ̀ rédíò láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá ń fẹ́. Ẹ pe àwọn nọ́mbà yìí 0790802594 tàbí 07795671385 tàbí 07424728743. Ìbílẹ̀ rédíò and television tiwantiwa kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa ó kilẹ̀ pilẹ̀ tìtìtì.